yuko ane goma se jade lengo afawa ade gondo vela di babaji ade ido vela di amane goya de gozu ene ave gove dono gove gita dua gove de la zile afa Oh,
so ni ba se ko si so jeje eni aba be lo ba ko na eni be ni se abi ko se alaji atu ba awo yin lara won ko bi abe jade nu lere ai mo lo ba jade nu lere do pe ki atu to bo si nla to bo so wa awon elekere o ma si be ma fo won o tu di baba ki baba o tu di opopopo alhamdulillah kan jo bi alabi ti wa omo re ni pa wa to jo bi wa omo ya re ni pa wa ti e jo bi po o tu jo ko yawo lati jo palabi ti jo ko yawo opo re ni nje e do ni ara opo re la labi nje ti enu wa da lori go bu awon yawo to fi be bi pe opo re ni la labi o tu pra be baba ri mo ti ni pa wa lọ́dọ̀ àwọn tó kọ́ orífẹ́ ọmọ ẹsẹ̀ ni lọ́dọ̀ èyí tẹ́ jọ ṣàjọṣe ọ́dàmì ló ní pé alájọṣe rẹ ni lọ́dọ̀ yìí ayédàkọ́ báyìí tí ẹ sọ ìjókòó tì í nípa ìjókòó tì í òun gẹ́gẹ́ ń sọ̀rọ̀ fún wa wípé alájọṣe rẹ ni lọ́dọ̀ yìí ẹ̀yin náà tí wá wò pé báyìí náà ti á tó tí ọ̀sá yìí ẹ̀yin náà máa ṣe kí ni ẹ máa dúró tì í rẹ ọlọ́run ọba yóò máa dúró tì í síbẹ̀síbẹ̀ náà alábí ò torí ẹ̀ tó lógún ìfi torí wípé ní ilé islam ló ti jáde ó tún wá tó sọ́wọ́ àfáà rẹ ẹni àbábárì èyí náà sì ń dúpẹ́ pé ẹni ní àbúrò rẹ láwọn èrò ẹ̀yìn rẹ ọlọ́run níjọ́ kọ́ bàjẹ́ wa má bí nígbà yín wájú wa ọlọ́run àwọn náà lẹ́yìn yín wàlà haúlà wàlà kú wa bákan náà máa lẹ́yìn sheikh abdulhakeem murtado àdégbọ́lá mo kí yín ẹkú ètò ẹkú àtòkò ní bàjẹ́ àbẹ́ríkà bẹ́ẹ̀ torí àsìkò ní ohun mo fi kí sheikh abdulwase mita ubin adegbola akú ọrọ ọmọ àyà akú ọrọ bí kò ní bàjẹ́ wàlà haúlà wàlà kú wata nítorí bí àrọ́jọ́ mùsùn lókùn kì í sì gbọ́n pọ̀ sí ń lọ gbòógè ọ̀rọ̀ ò ní pọ̀ lónìí ṣùgbọ́n àgbẹ̀rẹ̀ náà sọ orí wípé ọlọ́run lọ́ta tẹ́ǹtì ká sọ ó sì ta tẹ́ǹtì ká dúpẹ́ akí gbogbo ẹ̀yin bàbá akí ẹ̀yin ìyá mo kí bàbá ọlọ́mọ mo kí ìyá ọlọ́mọ mo wá kí gbogbo ẹ̀yin ọ̀rẹ́ ará ojúlùmọ̀ bẹ̀rẹ̀ lọ́kọ́rí ají ìdọ̀dọ́là ọmọ ìyá mi dáadáa mo kí yí o ẹkú àdúró sí àtàná tò ní ọlọ́run ní padà lẹ́yìn ẹ̀yin náà wọ́n kú mú látọ̀rí yín mo fi kí bọ́dà wa tẹ́ǹkì bọ́dà ọkùnrin yá mi mo kí wa ẹkú àdúró tì
Peter yi mejeji gbogbo eyi ti mo fun gbata ko e mo pe mo da ko eyi na asiko yi ni mo fe so lo ni to ti a mo pe asiko ti o si le fi si le ṣugbọn pe fi le fun asiko yi Olorun ba mi baba yin mo da ni amen osori dana yin lo amen ipo ni gbama yin lo amen gbogbo eleni ni osori gbama yin lo amen ipo la la ilaha illallah ifana bu oni ta yin wala hawla wala quwwa illa billah ani ya wa alhaja muslimha ya wa siddiqo ya wa hawla gbogbo eyi ya wa mo ki yin mo fi ni ki awon ya wa nile mo wa ki eyin anti wa pe latori anti wa marziya anti wa saida anti wa hidaya anti wa goniya anti wa hidiya gbogbo eyin anti wa nibe yen mo ki yin mo fi ni ki gbogbo awon anti wa yoku ni assalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh ni ba ti e fi soro ni won ba apa ba so wi pe inna nisaa shaya tinu ono ko li kina lana inna nisaa nisaa inna nisaa shaya tinu ono lana ko li kina lana ko li kina lana ato ama ni bi ki gbo inna nisaa shaya tinu ono ko li kina lana sayati na khuliki na lana kabaru billa sayati na khuliki na lana inna nisa sayati na khuliki na lana na udu billahi na'udhu billahi min sharri shayatin na'udhu billahi min sharri shayatin na'udhu billahi min sharri shayatin ma ta message ni ti mo mu loro yi o na ni wi pe gbogbo n ta se yi adolobi wa inna nisaa wala hinu ni khulikina lana inna nisa wala hinu ni khulikina lana wa kuyukum yashitani shamma wala hinu wa kuyukum yashitani shamma wala hinu wa kuyukum Ẹ̀gbọ́ a gbọ́dọ̀ máa sọ ọ̀rọ̀ tó lè jù lọ a sì gbọ́dọ̀ máa sọ tó kà wá ní ọ̀rọ̀ tó ń dípé èèyàn ọba mọbi tí ti ń bọ̀ tí ọba mọbi tí ń lọ ọyẹ kọ mọbi tí ti ń bọ̀ inna nisa a ṣayá tí ní ọkọ̀ lókè náà lánàá rọyá inú ní ọkọ̀ lórí rọyá inú ní ọkọ̀ lórí inna nisa àwọ̀yá inú ní ọkọ̀ lórí kíni adùn ayé ẹ̀gbọ́n ẹ̀dàkùn gbogbo jama ẹjẹ kọ́kọ́ di ìbéèrè sílé ẹ̀dàkùn kíni adùn ayé náà gbogbo jama alàbí adùn ayé dàkùn kíni adùn ayé kíni wọ́n mọ̀ adùn ayé ẹ ìjọ ìjọ ọjọ́ là mo fẹ́ gbòsà fún yín mo gbé gbòsà fún yín ní ẹ̀ẹ́dẹ́sọ́ wà áyé náà ní ọ̀gbìn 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 ọ̀gbìn
ọ̀rẹ́ kò ní bàjẹ́. Adùn ayé ni wọ́n àti wọ́n sọ́dá àti fàìdí ni Adélọ́bí ọmọ òwe ìyá wa aláṣẹ. Ọmọ òwe ẹni ní ọdún kò ní ìpínlẹ̀ lánàá. Wọ́n kú ìlú bọ́ òwe ìṣẹ̀lẹ̀ ṣàmà wọ́yà lórí. Wọ́n kú ìlú bọ́ òwe ìṣẹ̀lẹ̀ ṣàmà. Àgbọ́n ọlọ́wọ̀ fóbi ṣe débi wípé ó fún ọkọ̀kùnrin ó fún obìnrin ní odidi fúra nínú àlùkò àlè. Kó fi síìtì ọ̀rọ̀ wọn bó ti yẹ ká bá wọn lò. Ọlọ́wọ̀ bá pàtàkì obìnrin débi wípé Anabi Muhammad ó sọ wípé ẹnì yóò wù tí bá ń fara ni obìnrin. Àbọ́gbéyàwó méjì iná bá fi wá ló bá wá fìsọ́dọ̀ kẹdùnkan lọ bọ́ bá dọ́jọ́ bí ìjàlù kìámà yọ wà yọ paralyze mi. Níbi tí ọ̀fẹ́ kéèyàn máa tíìtì obìnrin tó tí ìsìláàmù tọ́ka obìnrin tó dé. Ọlọ́run ọba pàtàkì obìnrin débi wípé aláhùn akùnàkùn bí ra aláhùn akùnàkùn bí ra obìnrin Anabi Muhammad ọlọ́run tó bá sí ọlọ́bìnrin mẹ́ta pẹ̀lú ìtọ́wọ́ dáadáa ọ̀pọ̀ wọn ní máa lò kùránì ilé ìtọ́wọ́ ẹ̀wá ṣe lọ́dọ̀ ọ̀gbìn máa mú yẹn tí ò kúrò tó fọ́ bí èrè lóbìnrin nílé ìgbésẹ̀ tí tí ó buwá rí ọmọ nǹkan máa fi wo ilé ọkọ̀ bẹ́ẹ̀ Anabi ni yọ wà lìjẹ́ náà. Wọ́n ní tọ́ba jẹyọ̀ méjì nǹkan wọ́n tó ní yọ wà lìjẹ́ náà tọ́ba tọ́ wọn rí. Wọ́n ní tọ́ba jẹyọ̀ kọ́ńkọ́n wọ́n ní tọ́ba tọ́ ẹyọ̀ kan náà dáadáa lórí ìtọ́lọ́ yọ wà lìjẹ́ náà. Iná ní sáà ọ̀yá inú òye kíná lánàá. Wọ́n jọ́pọ̀lọ́dọ̀ Anabi Muhammad ńjọ kan. Àwọn ìtẹ́nu wọ́n dìde ó lọ nífẹ̀ẹ́ kó wọ́n jagun sójú ọ̀nà ọ̀tọ̀ ọlọ́run ó nífẹ̀ẹ́ kọ́jẹ́ ibi kí òun náà máa gún kó máa gún ẹ̀kọ́ ọlọ́run ọba kó wọ́n pa wọ́n sójú ọ̀nà ọ̀tọ̀ ọlọ́run ó nífẹ̀ẹ́ kọ́jẹ́ ibi kó dàgbà bí kó ọba pa òun kọ́jẹ́ tó ojú ogun ọ̀tọ̀ ọlọ́run ọba náà ni wọ́n pa sí. Ó kálukú sàǹsọ tiẹ̀ ọmọ ìfọyín nígbà táyà lẹ́yìn muhammad wọ́n kàtí ọ̀dọ́kùn bíbẹ̀ ilẹ̀ ìyà ní ìdìlẹ̀ yá fún mi nìṣá nínú ayé yí nǹkan tẹ̀mí fẹ́ràn jùlọ. Iná ní sáà ọ̀yá inú òye nìyà ọ̀dọ́kùn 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 inú ọ̀làbí ti dùn pé alẹ́ ni apẹ̀lẹ́ arẹ́ ni yọ nínú ìfẹ́ tí wọ́n sì ní tó fi òǹkọ òyìn mẹ́ ní fáà. Ẹ̀yà ìlú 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 ìlànà wà fún ìlú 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 fúnjẹ tó ẹ̀mọ̀ ládùn ayé ẹ̀gbẹ́miyé ẹ̀ẹ́ni ìsì mọ̀jẹ́ yìí Anabi Muhammad náà nípò náà ló fẹ́ràn ní ayé olùfẹ́ràn òde ṣùgbọ́n olùfẹ́ òde Anabi fẹ́ sóde bàdà kìí ṣe irú òfẹ́ sọ̀kí ṣe ń bọ́ lọ èyí táwa ní ìwọ̀n ìfẹ́fà Anabi ní sóde ìwọ̀n wípé ní ọ̀fẹ́ ká sóde jẹ́jẹ́ pé òun ẹlẹgẹ́ ni wọ́n ọ̀fẹ́ ká fara ni wọ́n ọ̀fẹ́ ká kíìtì wọn dáadáa tá a bá fẹ́ wọn yàwó ká lò wọn ẹrẹ tá a bá bí wọn lọ́mọ ká se wọn ẹrẹ ká tọ́ wọn ẹrẹ ká lọ́ se wọn níṣe pé ṣe gbóbìnrin ṣe bí ilé ọkọ ní lọ ilé ọkọ ní lọ́bọ̀ fún lọ rẹpísẹ́ǹtì iléèjì wa ń bẹ̀ ni bá a bá sì ti tọ́ ọ iná ni ó ṣe kíni iná ẹ̀ lába iná ẹ̀ ni ó sì ṣe ní ọkọ báyìí ó ní bàbá tó túnmọ bàbá wa bímọ òun náà náà ni ó tún máa tọjú ọmọ ìlànà bí mo sọ pé àwọn ẹni ní ẹkọ àkọkọ fojú sí ọmọ ọba tá a bá fẹ́ bí ire yóò bá wa tọ́ máa rí bóbìnrin bá jẹ́ bí ìfẹ́kùfẹ́ ni ìdíkùkì irú wọn bí ìtọ́kùtọ̀ ni ó sì tọ́ máa fún mi. Iná ní sáà ọ̀yá ìlú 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 ì
wa ti ibu pe mo fe ran lobin da mo fe ran lobin da lejo otun mi kan ma gbo ra le misiki lejo o si kan ma gbo ohun kini ohun amba yi musulmi e yobu ata to yen ni ti alafinate o si tuni ti tan ai gbo mi wa lai ti ba gbo oko kale se bi man si ni alafi kale se gbo mi ka wo le ba fe gbe kan olorun ise ru wa lori o lo ti an wa to ewo ni o le ewo ni ka mu padai ẹgbẹ́tẹ̀ ẹgbẹ́tẹ̀ àtúrẹ̀ tí a bá tọ́jú ìwò lágbájá ọlọ́run ìṣẹ́ orílẹ̀ lónìí tí a ní lágbájá mú èyí tó wú afẹ́ dáṣe afẹ́ gùn ọ̀lẹ́ gùn wọ́n wá gbé ọkọ̀ kalẹ̀ ọkọ̀ kárasirasi tí ọmọ kan lò wọ́n wá gbé ọ̀kadà àlàbí kalẹ̀ wọ́n wá ní afẹ́ gùn ọ̀lẹ́ gùn ńlá afẹ́ kó mú kan nínú ẹ̀bùn ó wá ní mímọ̀ ìtọ́kù ni kó fìbẹ̀rù ọlọ́run ọba lómínà lẹ́yìn méjèèjì tó yẹn bá ti rí i tí yóò fi sayé tó nítumọ̀ ní kó níyàwó rẹ̀. gbogbo ti akitiyan tá a bá ń ṣe inú ayé tá a bá ní obìnrin lé ká lóbìnrin lé kéèyàn olóbìnrin lé àmdànù ní ọmọ rẹ̀. àwọn obìnrin àwọn ẹni wá jẹ́ kí ní àjò tẹ́tà bá rìn nínú ayé ilé ẹjọ́ nítumọ̀ gbogbo ọkùnrin tí bá ń sayé tí ń ṣe gbajúmọ̀ ní gbòòrò ayé tí ò níyàwó lé ẹgbẹ́ mi dáadáa kí àwọn níyàwó kọ̀ wá níyàwó rẹ méjì ni ẹlòmíì ò níyàwó rárá ni ṣùgbọ́n ẹlòmíì tún fi níyàwó tàbí aláìníyàwó. irú àwọn obìnrin yẹn ìlàwọn yorùbá máa sọ pé oníyàwó kan kò kúrò látàn án torí pé ìníyàwó lé rẹ náà bí aláìní ni nígbà tí òun lò iná pàtẹ́gbẹ́ torí ọ̀sásìkò ìmọ̀mọ́ ali ìlọ́bi múnásù ti ẹ̀wà ẹmọ́bùlẹ̀ panásù rẹ̀ ti panásù ọlọ́run obìnrin ẹ̀gbọ́ ìmọ̀mọ́ ali láwọn obìnrin àṣẹ ìtáàlì ni wọ́n ó nítorí àwọn ọkùnrin lọ́nà sì fi dá wọn èsù tí ò ṣe é sá fún kò fún ọmọ́ni èsù ó ní làwọn obìnrin pàtó lóbi ìgbà tó yìí ìmọ̀mọ́ ali khalifa kẹrìnlẹ́ yà lọ́ ẹwù bá tó bí dáa tó àdébìnrin àti òun wọn dáadáa fún wa ìmọ̀ọ́mọ́ àti wá láwọn obìnrin ó ní àṣà ìtaàrí wọn wá ó ní ṣùgbọ́n tó yíwa náà lọ́lọ́ fi bá wọn bí ẹ ti wá ya ṣà ìtaàrí tó yàn ó ní kò fi é mọ́ni wọn kò fi é mọ́ni èso tó bá wá rí bẹ́ẹ̀ tó kò fi é mọ́ni ni wọn na wọn tó di láì ní sáré ṣàyà àti ìlú ọlọ́run ìjọ yòówù tá a bá máa fẹ́ obìnrin dápò mọ̀jẹ̀ á sí obìnrin fẹ́ dápò mọ̀jẹ̀ ká jẹ́jẹ́ kújẹ nínú obìnrin ọpọlọ ọmọ mẹ́tara obìnrin mú mi yàrá bí mẹ́tara obìnrin mú wa obìnrin ńlá ní obìnrin nípa ni obìnrin ṣe ń pa ni obìnrin tún lè là ni yàrá bí mẹ́tara obìnrin mú wa ọlọ́run mẹ́tara obìnrin mú wa àmì yàrá bí mẹ́tara obìnrin mú wa omi ni pé obìnrin ni a ní obìnrin nípa ni obìnrin ṣe ń pa ni obìnrin tún lè là ni yàrá bí mẹ́tara obìnrin mú wa yorùbá tí wọn sọ wípé ọkùnrin tẹ ẹ bá rí títún sàlàáfíà níta ìyàwó rẹ ní ò tí ì pa
tọ́ bá sì rí tọ́kùnrin jáde tó da ẹkí àwọn rẹ̀ nílé. Bẹ́ẹ̀ bá lọ́kùnrin tó bá wo àkàrà lórí ilé sí tí ó sì tí ìwọ wèrè. Ẹ gbọ́ mi dáadáa. Sọ́jà ilé rẹ̀ lọ́nà wọn bá tẹ̀ sí. Tọ́kùnrin bá wá jáde tó wo ẹ̀wù tó yẹ, tó tóbìlà tó yẹ, tó wọ bàtà tó bá mú bí ti yọjọ́ láti gbogbo ẹ̀ fi ti tó tó dé fásitì fi tẹ̀lé gbogbo ẹ̀ yẹn. Ẹ kí ìyá nílé ni Ọlọ́run náà tààrà. Obìnrin náà wá. Nítorí wípé obìnrin ni a ní obìnrin nípa ni. Bí ìgbà tó kúta paná mára, ó ní bẹ́ẹ̀ ni àwọn obìnrin, bẹ́ẹ̀ ni wọ́n pa burú mára àti ìmísáńdá ní ẹgbẹ́bìnú. Ẹgbẹ́bìnú àwọn tí wọ́n yí ara iná tò ní. Èmi sì kí mo wí, àgbẹ́bìnú ẹ̀mí mi, mò ń rọ́wà sí àgbẹ́bìnú. Mò ń rọ́wà sí ìmọ̀ọ́mọ̀ àyèmí, yàrá tí ìfún ìṣẹ̀dá, ẹ̀wọ̀n fẹ́ nígbàtí ọ̀nà bá mọ dáhùn ó láwọn obìnrin rọ̀yà hìnà tùràrí olóhùn tó tò mí wá wọ́n fi ń dà ní wá ẹ̀dùn ayé ni wá kò ní kí ní làkùn torí ẹ̀yìn ọkùnrin lọ́mọ sì fi dáhùn. Iná ní sọ́ọ̀rọ̀ yá iná ní kò lè kí ní làkùn. Ẹ̀sọ̀ kò ní kí ní làkùn lọ́wọ́ rí kò ní kí ní làkùn. Iná ní sọ́ọ̀rọ̀ yá iná ní kò lè kí ní làkùn. Ẹ̀gbọ́n gbogbo kójú rí bọ̀ látẹ̀yìn wá lórí obìnrin lórí ìyàwó ẹ̀gbọ́n àwọn gangan tó ká máa pera wa lákèésí tá a bá sì fẹ́ ká máa sọ́ fẹ́ obìnrin. Ẹ gbọ́ mi dáadáa màmá bá ti mọ̀ ọlọ́wọ́ obìnrin tó pè lóṣù àwa náà lágbọn ayé torí ẹ̀yìn ọkùnrin lọ́dún ti fi dára. Gbogbo oníkálukú yín ẹ̀ sì lè so gẹ̀ẹ́lì kẹsọ̀ tó ẹ̀gbọ́n òun lọ fi ń dára. Àbí ẹ̀kọ́ yín ni. Wọ́n kú ìlú fún majority ọkùnrin iná ya ẹhànà nígboro ayé tẹ pé gbóbìnrin ti dáa tó ti ẹjẹ wọn ẹlẹgẹ tó wọn ni obìnrin nílò fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ní ìlọ́ta nínú ayé tẹ́ ti ara obìnrin ò ti wọn ná. Ẹ gbọ́ mi dáadáa látara mímọ́ lè náwó ju ìdè dáadáa. Sọ wọ́n lọ́gọ̀ ọ̀rọ̀ obìnrin nínú ìyọ̀wá jẹ́ ipò ọlọ́run ọba ọlọ́fẹ́ràn obìnrin mi dé àdúrà tọkùnrin bá fẹ́ láàrin ọdún kan tí ò tí gbà gbóbìnrin bá dá mú láàrin oṣù kan tí wọ́n ṣe wà láyọ̀ ọjà. Wọ́n ní àṣẹlọ́nà ọlọ́run ọba ni bí ó ti ní opportunity láyé nínú àti tètè wọ́n náà lọ lọ́dọ̀ àwọn alágbára ayé bẹ́ẹ̀ làwọn obìnrin ní opportunity lọ́dọ̀ ọlọ́run ọba. Ṣùgbọ́n majority obìnrin wọ́n ṣe àǹfààní wọn lò. Kàkà ikọ́ majority obìnrin tí ó fi di aláṣẹ lọ́dọ̀ ọlọ́run ọba wọ́n sì lò látara kí ni látara wípé ọ̀pọ̀ ọlọ́pọ̀ obìnrin inú ọ̀dá sọ́lọ̀ wọn bá rẹ̀ ọ̀dájọ́ ọ̀pọ̀lọpọ̀ obìnrin ọ̀rá dá sọ́kọ̀. Àlọ́ Muhammad
majority ni ọpọlọpọ ti ń fún mọdà pé kí ń gbà wọn bá wà ẹgẹtìẹ wọn a máa wùwá rí tọ́bá wọlé pé tọ́rìtì jókòó pé tọ́rìtì kalẹ̀ tọ́rìtì kakọ̀ ní wọ́n jù wọ́n wọ́n ti wá dàgbé báwọn fún bàbá ọmọ tí ò nira tó fi gba sí ń fún mọdà tó ti gbà á tọ́ fẹ́ bí ọmọge kò sí aburú mi kẹ́yẹ jẹ́ sí ń fún mọdà kí ni bẹ́ẹ̀ kọ̀ǹtẹ́sà tó lè ní ìdìsí pọ̀ kọ́dà yìí wọ́n bí ọ̀là lọ́ mahama ní kí kápẹ́ jù àtàkọ́ ìyàwó àlọ́ mahama sí ń fún mọdà ni ìyá ńlá wa kọ̀ sí gbà ẹ̀ tó ń gbàgbà adélùbọ̀ yìí ọmọ mẹ́ta ló ti ní ọkọ̀ ọkùnrin ní ọ̀tọ̀ọ̀tọ̀ ẹ̀gbọ́n yìí ó tún wá ju àlọ́bìnrin ọlọ́jọ́ orí ó tún jù lọ tó wọ́ fúnra ẹ̀ ló sì pòpọ́ sí sálọ mahama bọ́lá ti tẹ alẹ́ látó obìnrin tá lẹ́bí dábì ìyáàlá wa kàdíjà ni òun náà ló tún wá fún wọn ọmọ ìfà lọ́pọ̀ mahama nínú ọmọ méje tá lọ́pọ̀ mahama bí ọmọ mẹ́ta ló nìkan bí ayé ọkọ yókù ni wọn yà kìlìkì bùkún yàbí fún un nínú ẹbí jẹ méje síbẹ̀síbẹ̀ náà ó sì jó mèrè àmùkọ́sẹ̀rẹ̀ ló sì jẹ́ dojú omi dà jù lánà kúkú wù tẹ̀mí bẹ́ẹ̀ òní wípé ọlọ́wọ́ kẹ yílọ́dẹ wa gbogbo olóhùn tẹ bá bí sẹlẹ̀ ẹgbẹ́jọ ọtọ̀ yìí jẹ bí àwọn òde náà lẹ bá ní ẹ̀dọ́miyé ẹgbẹ́jọ ọtọ̀ yìí jẹ ẹgbẹ́jọ ọkọ̀ wọn lọ́dẹ wa mẹ ibi àtẹ́yé dé ìyàgbọ́bọ̀ sọ̀ǹtà bẹ́ o a sì gbọ́dọ̀ bí bíbẹ́ ní sọ̀rọ̀ ẹ̀dọ́miyé ẹgbẹ́ wà á jẹ́ kí àsìkí tẹ̀lé jẹ báàsìkí náà bá kún àwọn èyí sọ ọkọ tí ibẹ̀ náà kọ́nàmọ́là bò wọ̀n ẹgbẹ́ mi ẹgbẹ́ wà pọ̀wọ́ sọwọ́ mọ́ àwọn ọmọ tá a jọ ń bí kàjọ tọ́ ma nínú ilé kọ́mọ̀jẹ̀ tí ẹ máa ń ju abáni ṣíṣe inú kálífù ọmọ wa pàdé ìjọyé àbí ṣé ọ̀sẹ̀ tẹ́lẹ̀ lè gbẹ́nu ọba yín ṣe ni ṣe bí àwọ
apple.